Imole oru jobukun wa wala koko mi moyi ye kokana le soyi mo e so nigba ti oluwa mu iko lo si oni pada awa dabi eni tin laala nigba na ni enu wa kun fun erin ati ahon wa ko orin nitori na ni won wi ninu awon keferi pe oluwa seun la fun wa oluwa seun la fun wa nitori na awa nyo Oluwa ti se ohun la fun wa Oluwa ti se
Oluwa mu ikolo wa pada bi isan omi ni gusu. Awon tin fi omi je fun irugbin yo fi ayoka. Eni tin fi ekunrin lo ti o si gbe irugbin lowo. Looto yo fi ayo pada wa yo si iru iti re. Oluwa ti se o la fun wa. Come after the church.
and with righteousness to judge the world, and the people with his throne. Beginning is now and ever shall be, all without end. Amen. And shall spread abroad my
like a cedar in Lebanon, such as are planted in the house of the Lord, shall flourish in the groves of the house of the Lord. They also bring forth more fruit in their age, and shall be fat and well liked, that they may show how to handle my strength, and that there is no righteousness in me. Glory be to the Father, and to the Son, and to the Holy Spirit, as it was in the beginning, is now, and ever shall be. Programs four and five, yeah. Okay, so yeah, obviously go down. Let's go down the steps and be sensible about this. Yeah, I might do that. Yeah. We'll be back here. Okay, mine's the one with that. Okay, mine will be to the left. Well, I've got no thingy on my sticker.
Thank you.
Ibika, Ibika Bomia, thank you.
Thank you.
let us go forth in peace.
Aseyinbo wa fitura fun gbogbo wa. Wa fi oye fun gbogbo wa. Wa fi ayo fun gbogbo wa. Wa fitura fun wa. Mo tun wa sagbe si o. Olorun mi mo tun wa sagbe si o. Mo wa ranti gbogbo awon to wa ninu ewu. Mo n gbadura, a n gbadura fun won. A n gbadura, a n gbadura fun won.
Bring out your score. Are you? Oh,
Kiyoye, kiyoye, kiyoye,
ẹni tí a ọmọ kí ó tọ́ pé kí ẹ sí ẹni tí a iṣẹ́ ìmọ̀ kí tọ́ pé ẹni kí í sọ. Ẹni tí a iṣẹ́ ìmọ̀ kí tọ́ pé. Oluwa loruko rẹ. Oluwa lojiji rẹ. Lọwọ ọtun rẹ. Orogi o. Oluwa yọ pa ọmọ pa lórí lórí ní ọkọ. Thank you.
Oh.
The Lord be with you. It is my pleasure at this point to invite the chairman, Choir Centenary Planning Subcommittee, to give a short address. Our beloved provost, the priests, our distinguished